Iba kona e, iba ase daro. Iba gbogbo eyin agbalagba, iba omode, iba won ta joje iro. Lode aye. Iba lukoso aye. Iba alududu orun. Tori won ti lu bembe, won lu kona go to nti koso won. Ko le tu, ko le ba. Ni toni, lori eto. Wa ta pe ni awa omo Oduwa. Awa omo Oduwa o. Awa omo lanudu. Awa mo ran l'Africa ni Nigeria ni diaspora gbogbo bi te ba wa ipi aye le mo je o eni ba won je torun lati orugbare tori pe abiyamo oni pe omo aje e tete ma bo nle o omo yin ore yin padi yin o na ni o kuku pe yin si pa ogbon lori eto ta pe ni awa omo Oduwa ko le bada on loko mi onife abure ni mi adade owo re mo idobale la ki won nife oye eni ba ki won na ro nbe bora buruko abon won laso oni biyo anigba su tore gojumo ti mo lati bibi eyun le fe tara bi ni nife kele wa de ta ni mu nkan fe bo ati mu nkan fe ti fe de o eyo mo yoruba o ni bo le wa se sun lori eto yi ni toni nta mo wa nto ki bi sale jo loni o Jésus ou me, qui tombe à la carabine de Jokole, Kafarabale, Kale Djemon, tout le monde en ta moua, l'orito, awa, oma, Oduwa. Boboa la ma, ba, ba, ma, ou ta ba notan, il y pe, awa, ba, ou malè, tu m'en te moro, la te don, ou anou a y ta wa y, ou anou ba kon djon yo. Ou go onire, ou nou satona, bobo, ba, ou malè, ni ba, tu m'en bo, l'odi, tu m'en si moro, sokale. Wa so di aye nta jomo ni bomode o ba bata baro baro baba bata amani gbarun mo le yi na lati lesu la lo bata la la boya eyun aya sango la ba sango lukoso ayara na akata yere ye sango sango mo ya le mi o sango mo ya le mi amani sango eni sango ba ya le e a je pe won gba lejo edan edan ni eyun ta pe ni edun ara be ni edun ara ka be so lodumare sago orisa nla ti o se fowo pada re lodu eyun la so run pa re loni o ni fere jogi o si ni ti o bi to fi je pa sago la na wo mu nu awon orisa nto ni gege be ti mo wi pe ekun ni fakun bi o ba ni di obi kake je kumolu ito ba je kumolu a je be kan sele nu le wonu sago lu ko so ayara na emi o ni ri binu re o egbe mi dara eyin eyan te nbe nle te ngbe to yi gbogbo bi te tin gbo mi nkan ni se yin o e ni ra buru e si ni ri ja sago la gba lolo ba mi sago o sa ti won bo lawon le kan ni wo o se ka awon o sa ti o se mo bo lawon ilu kan lawon le to kan le yi be ni eyan ara mi akọ abomi ogbon fun awa nibi kan nbe latari oro arabambi ta mu wa loni oko ya sagogi dede ja bi sagogi ba ti ja o lowo kan nunu ama won sare pa ki ese wazi ko jo eyo mo yoruba wo egbo mi daada bojo ba ti nro bojo ba fe gbera ti ro e ti ri owa tegun o ba ti mo wa tegun ra to ti tawon iwe ko igi ope igi osan ti won ti n teri ba ojo nla bonu gbogbo ojo to ba si fe ro ko na ni o pada ro ba tegun ba po ngba mi a si fe ojo lo amo opo gba lo je wipe bojo ba gbe owo nla bi ba tegun ba ti gbe owo nla ojo nla le wa bojo nla ba si wa tele ka ki sara fawon kankan awon bi kinu akoko bojo nla ba ro o se se ki ara ba n bi oko ya ko rin lasiko na o eyun sago olukoso lasiko to bi o la ba gbera egbe mi dada boya ba n te fun lowo eyun ero alagbeka lasiko na egbe ebi kan o lasiko ti ojo tategun ba po ara ba n bi o fare fin lasiko na le limose hello hello how are you lasiko ti ojo n ro eba ara ba n bi o fe o lasiko yi tori gbogbo nkan ta wi yi o ti ro mo technology ita mu wa teba bakan naa ni alewo jigi lasiko to bi o ba n re tategun fe
e je ka zoom pe ojo ti wa nro owo re ti wa le o se yi se ti expense ojo be yo ma se yi oni le tin benu le ga o ma wo le pe se ko wa ni gbe ile la ojo gidi e le wo bi wa lasiko ta wi e ye si ga o eruku lai lona fun egbe mi daada e je gbe ti e ba kana si ga lasiko ta wi ile ro sugi lasiko ta wi n to le wu ba ni competition pelu so gonu nigba ti so go se parapa loju orun ti ma se ye loju oke wo mu si ga sana si awa wi te nikan ni jebi ni ki se si ga awa kan ti ti bi awa mo gbo n to ba ti ni se pelu ka kan na koda ko de le ti won gbe si waju club ti won ma bu na le lori oloju na mo ni so go ti wo ba wa fe se competition mo se pelu so go ta winu o lewu lasiko ta wi tori ngba mi bi san ko ba dadugbo to fe ja akojo la ni adugbo gba e ti ri abi bi san ko ba koja nu ile asun waya na gbogbo waya ra ogiri gbogbo electrical work to wa nu ile ba mi a si sun titi kan plasma a jona guruguru o koja nu ile yin ni o ekun le lo nlo boya bi ti won ran ba mi lo itosi be ni alafojudi wa nbe nu ile yin lasiko ti bani ara ba nbi to koja labebe o nta wi ye dimo eyan mo yoruba eyan mo odua o e ba joko senu ona to dun la ba nro enu ona ba wole enu ona se joko si atawon ta ka sile yi e dimo e ma si ja gbagbe e tori nti yo wulo fun wa ni lati da emi wa si ninu aye bi sa go ba pari ise kila mi tori a ma ran sango nse dada yato si pe odun la nro ti o ba lowo kan nu alejo le masari afoju be ba ba oku laarin oja bo ti sele ni ilu owode biro ko ngba kan awon ara owode ti ma ma ti mo wi sago ni wo e ta wi jale ni o boya generator nlo gbe e te njale oje sora tori ti won ba be sago lele lowe feni to jale hey I am sorry o simbe e le sam sorry foloba e le so fun adaju aye gbe I'm sorry e le so fun araba nbi be wipe mi ni se re mo tori wipe bileke ba japo ni pe mo ileke ja to nto ara ba bi oko ya ba mi o egbe mi dada bisa go ba pa eyan bo lati mo bisa go lo po ku tin be nle tori ko ni toju oku oku to pa ko ni toju oku na pa mo yo gbe koda ki oku e wa nu wo yo wa duta kaye le ri ami wo laari lara oku yi ta fi mo wipe sago n lo pari ise bo lati mo e wa si comment section e wa da wan sa yo kele jebun lori eto yi awa omo odua te ba je omo yoruba n toto e wa comment section kini ta ba lara eni ti sango to pa sita gbangba laarin ja ta fi mo ta won ni sango ti won ran sango nse ti won fi mo wipe ba mi oko mi o seun o won ti jise kola mi ti won ri la e wa comment section tabi ke te atejise si nọmba mi tẹ n wo whatsapp naa ni ẹtẹ to ba gba ẹ gba ẹbun eti ẹ le gbagbe a si mo celebrate asa wa ko gbọdọ parun o asa yoruba o gbọdọ ma dagba ni ko gbọdọ ku lagbara ohun olodumare atemi ati ani fọwọsi fijuwe ile baba wa o ẹ ma ja gbagbe ile o ẹtẹ n bẹ lamẹrika ẹ ma gbagbe ile ẹ ma gbagbe ile o ẹ to ba sọ lenu o sapoya kọ ni ẹ ba comment section kẹle jẹbun a ni ju bayi lọ ni tẹsẹ yi lórí ọ̀rọ̀ sango ìta àmúwá àdìsábà ọ̀rọ̀ mo gbàládùá fún gbogbo wa wípé nàìjíríà yóò ní gbóná mọ́ wa láti ṣe olódùmarè ó sì máa tutù ó máa dà fún wa dìgbà míì ná iye láti jọ máa fi pàdé o inú ayé inú igbá láyé ń dáyé mọ́ inú igbá ò láyé ń dáyé mọ́ o èmi àdìsá kí ayé má dì mí mọ́ bá tọmọtọmọ.